Dókítà wa ó wá arákùnrin ẹ̀. Màmá máa wá ó wá arákùnrin ẹ̀. Kòtìkà sáfẹ́jọ́ alágbó. Arákùnrin yá. Kí ló rò pé màá rí lò sí màmá mi? Bàbá mo lágbó bá kan, mo lágbó jẹ̀dí, àfàtọ̀mí gan wà pa, ẹ bá lè lòwó. Ẹ ṣù játijàti, ẹ ó sùn rékèrèké. Ọpẹ́ ẹ̀yìn mi ń bánà, àfàtọ̀gàn bẹ níbẹ̀, ogun ọfà yìí gan tún wà. Tẹ bá lè lòwó, bẹ́ẹ̀ lọ lórí ọ̀kadà, ẹ máa ní kò dúró. Ẹ sọ pé ẹ fẹ́ tọ̀, bẹ́ẹ̀ bẹ nínú òun dánfó, ẹ máa dá mọ́ tó dúró. Jọ̀wọ́ mo fẹ́ tọ̀, ẹ ó sùn játijàti, ẹgbà kẹ tọ̀ wòwo, ẹgbà kẹ lọ lòwó, ẹgbà kẹ tọ̀ wòwo. Ó korò gan, ó tún wòwo, ihò kí wà lè jí. Bàbá ẹyẹ makana mo mọ pé korò gan lẹ́rìí bó ṣe korò yẹn akéré korò náà pè yẹn. Bàbá ẹ má ṣe kánà tẹ bá gbẹlúra ọ̀pá yín mà nà gan. Ìyálukú àjẹ níbẹ̀ wọn á sọ pé kẹra sí. Mo lè fi nọ́mbà mi lẹ̀ tẹ bá tún fẹ́ kẹ béèrè. Mo lè fi nọ́mbà mi wà láì ìyálukú á ṣe béèrè. Bàbá ẹ lówó ẹ gbà yín. Èló ló fẹ́ gbà pẹjọ́ wẹ́wẹ́ yẹn sílẹ̀ mo fẹ́ mọ iye tí mo fẹ́ san. Wọ́n ní èló lè fẹ́ gbà ọjọ́ alágbó èló lówó yín gan o ẹ sọ iye tí ẹ fẹ́ gbà o. Dájì bàbá ẹ ṣàfowó lẹ̀ àti ẹ má ṣe wọ́rì àti torí yìnyín ni Ọlọ́run jẹ́ kẹsọ̀jọ o ẹ̀yìn ilẹ̀ sànjọ yẹn ẹ má ṣe wọ́rì o. Ó ṣe wà á ta o. Ẹ ṣe bàbá kò ṣòfò àti àtúnmọ̀ ríra. Ẹ̀yin ará àdúgbò ẹni bá fẹ́ kò béèrè bàbá alágbó yín wà mo sì wà ní àrántí.